pẹtrol tó gbẹnu sókè tó kàn wọ́n wá rọ ìjọba àpapọ̀ àtàwọn míì tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ lọ́gán. kíní kan gbogbo ìhàlẹ̀ kẹ̀rẹ̀kúrú kẹ̀rẹ̀ tí ń gbé sọ́bsidì mú sọ́bsidì kú o tí ó gun mọ́tò ó gun mọ́tò tí ò ní gun mọ́tò ò ní gun mọ́tò tí ó gun mọ́tò lé nílùú òyìnbó gbogbo ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lèèyàn ní tí ó jẹ́ pé gáràjì tí a pààkì sí ni ó wà for more than 6 months. àkọ́rọ̀ epo wa ti wà lórí ẹ ti pẹ́ èmi rò pé tó lè jẹ́ ìfọkànbalẹ̀ ni tí wọ́n bá tún àwọn ilé epo àìfọpo wa rìfánírì tí wọ́n bá tún wọn ṣe a lè máa képo wá láti ìlú òkèèrè kó sì tó ti káyé tí gbogbo nàìjíríà ó lò. wọ́n rọ ìjọba láti wọ́nà àbáyọ sí ọ̀hún epo ó sì rí dájú pé owó ìjàlè epo dúró sójú kan. àwọn èèyàn náà tẹnumọ́ pé àkókò ti tó fún àjọ NNPC àti ìjọba àpapọ̀ láti ṣàgbéǹde àwọn ibùdó ìsọ epo dọ̀tun lórílẹ̀‐èdè yìí ó dẹ́kun kíkó epo wọlé láti ilẹ̀ òkèèrè èyí tí wọ́n ló mú èbù ẹ̀ bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. ọ̀rọ̀gùn tí òkè ìlà ọba adédọ̀kun abọ́lárìn Iroyin kẹ́yìnkínní ti ní ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ yorùbá ó ní àwọn èèyàn gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀nà àti wàgbò dẹ́kun fún kí wọ́n sì ṣàmúlò ìṣọ̀kan ìpamọ́ra ohun àgbọ́yé láti fi wá ojútùú sí ìṣòro náà. ọ̀rọ̀gùn òkè ìlà sọ̀rọ̀ nínú àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ tó dá lé pípín wọ́n ìpèníjà tó ń kojú ètò ààbò nílẹ̀ yorùbá níbi lẹ́kọ̀ọ́ pàtàkì ẹlẹ́ẹ̀kejì orí ẹ̀ tí fásitì ìpínlẹ̀ ọ̀ṣun gbé kalẹ̀ ló ti wòye ọ̀rọ̀ náà olúwatóbi lọ́gbà odò nígbà lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ̀jẹ̀ agbó àbọ̀ láti ẹ̀mí jùbọ́lá káyọ̀dé òkèlè ẹ̀kọ́ sí. ìpàdé àpérò náà tí Global Affairs and Sustainable Institute tí fásitì ìpínlẹ̀ ọ̀ṣun ṣàgbékalẹ̀ lórí ọ̀rọ̀ yorùbá àti gbogbo àgbáyé pẹ̀lú àkòrí ọ̀nà láti borí àwọn ìpèníjà kan nílẹ̀ yorùbá àti ètò ààbò tó mẹ́ẹ̀ ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti àfojúsùn ọjọ́ iwájú ló ṣàkójọ àwọn ìkan ìlú àtàwọn igi ìwé gbòǹgbò ìmọ̀ káàkiri orílẹ̀-èdè yìí pẹ̀lú èròǹgbà láti wójútùú sọ̀rọ̀ ètò ààbò tó rí bákan nílẹ̀ yorùbá. nínú àpilẹ̀kọ rẹ̀ ọ̀rọ̀gùn tí òkè ìlà ọba adédọ̀kun abọ́lárìn Iroyin kẹ́yìnkínní tó tọ́ka sí onírúurú ohun tó ń pàkúta sétò ààbò nílẹ̀ yorùbá tẹnumọ́ pé ó ṣe pàtàkì fún ìran yorùbá láti bojú wẹ̀yìn nípa ìtàn láti mọ ọ̀nà táwọn baba ńlá wọn ń gbà borí àwọn ìpèníjà ètò ààbò. ọba abọ́lárìn fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó ṣe pàtàkì fún ìran yorùbá láti fìmọ̀ ṣọ̀kan kí wọ́n sì jíròrò lórí ọ̀nà àbáyọ sí ètò ààbò tó mẹ́ẹ̀. tá a jẹ́ ní yorùbá aláti máa ronú bí yorùbá aláti fẹ́ràn ara wa aláti bọ̀wọ̀ fún ara wa aláti máa ronú ọ̀la aláti rí i pé ilé ayé fúngbà díẹ̀ ni bá a ṣe bá kọ́lá ṣe ló ṣe ká fi sílẹ̀. ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ gíwá fásitì ìpínlẹ̀ ọ̀ṣun ọ̀jọ̀gbọ́n Clement Adébọ̀yé tẹnumọ́ pé èrèdí ìpàdé àpérò náà ni láti bójú wo ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yà yorùbá àtàwọn ẹ̀yà yòókù lágbàáyé gẹ́gẹ́ bí ara ọ̀nà láti ṣàgbéǹde àṣà àti ìṣe yorùbá. ọ̀jọ̀gbọ́n Adébọ̀yé ṣàlàyé síwájú sí pé ẹ̀ka tó ṣàgbékalẹ̀ àpérò náà fẹ́ jíròrò lórí àwọn ìpèníjà míì tó ń kojú ìran yorùbá lọ́nà àti kópa tó jọjú nídìí ṣíṣe àgbéǹde pàtàkì ìran yorùbá nídìí ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà àti ìṣọ̀kan àwùjọ. ẹ̀kọ́ lọ́wọ́ sókè inú mi dùn gbà tí mo gbọ́ láàárọ̀ yìí wípé wọ́n ti sọ wípé kí wọ́n máa kọ́ yorùbá kí wọ́n máa kọ́ haúsá kí wọ́n máa kọ́ fúlàní kí wọ́n máa kọ́ oríṣiríṣi èdè. àǹfààní tó wà ń bẹ̀ ni wípé èdè wa táwọn kan ń kọ́ nílùú òyìnbó èdè wa tó jẹ́ pé ó ń ju àwọn kan lójú nílùú òyìnbó tó jẹ́ pé fún àpẹẹrẹ ní ilé ẹ̀kọ́ kan tó ń pè ní yunifásitì Bayreuth ní ìlú Germany odidi ilé ńlá kan ni wọ́n kọ́ síbẹ̀ tí wọ́n ti ń kọ́ ọmọ lédè yorùbá. ní ilé ẹ̀kọ́ gíga kan tó ń pè ní yunifásitì Bonn ní orílẹ̀-èdè Germany ilé ìkẹ́kọ̀ọ́ kan wọn bẹ̀ tó ń pè ní tó ti ń kọ́ wọn ní kéwú. bákan náà nínú ọ̀rọ̀ adarí ẹ̀ka tó ṣàgbátẹrù àpérò náà ní fásitì ìpínlẹ̀ ọ̀ṣun ọ̀jọ̀gbọ́n John Agbonifo ló ti ní èrèdí ètò ọ̀hún ni láti mọ àwọn tó rọ̀ mọ́ ìfẹsẹ̀rinlẹ̀ ìdàgbàsókè. ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹ̀kọ́ òun fẹ́ ṣàna ìfikùnlukùn láàrin àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n láti lè wọ́nà àbáyọ sáwọn tó dàbí ìpèníjà. àyẹ̀wò owó àgbà nípínlẹ̀ ọ̀ṣun tó fẹ̀yìntì aláàjì fọlọ́runṣọ́ adésínà
ti rọ àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ yìí àti orílẹ̀-èdè nàìjíríà lápapọ̀ láti túbọ̀ mú iṣẹ́ wọn ní pàdà kí wọ́n sì máa tẹ̀lé ìlànà tó yẹ nípa àmúṣe àwọn àkànṣe iṣẹ́ níbi ayẹyẹ ìdágbére lẹ́nu iṣẹ́ ọba tí wọ́n ṣe fún àyẹ̀wò owó àgbà tó fẹ̀yìntì tètò náà wáyé ní gbọ̀ngàn tó wà fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ ní sèkítírì àtijọba ló ti wòye ọ̀rọ̀ yìí ààbọ̀ ìròyìn ọlùjì àmùdárè ẹ̀jẹ̀ àgbò. ayẹyẹ ìfẹ̀yìntì fún àyẹ̀wò owó àgbà nípìnlẹ̀ yìí alhaji fọlọ́runṣọ́ adésínà ló ṣàkójọ àwọn ẹbí ará ọ̀rẹ́ alábàáṣiṣẹ́pọ̀ àtàwọn afẹ́nifẹ́re láti bá dáwọ́ ìdùnnú fún bó ṣe so ẹrù kalẹ̀ láyọ̀ lẹ́ka àṣẹ ọba. díẹ̀ lára àwọn akẹgbẹ́ alhaji adésínà lẹ́nu iṣẹ́ ni wọ́n sọ̀rọ̀ nípa ìwà ìrẹ̀lẹ̀ tó ní ìfarajìn rẹ̀ àti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn èèyàn lẹ́nu iṣẹ́. nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ olùṣirò owó kan ọ̀gbẹ́ni ọlásùnkànmí òjó rọ àwọn òṣìṣẹ́ ọba láti mọ ohun tó kàn lọ́rọ̀ wọn kí wọ́n sì rí dájú pé ohun tó ní láárí ni wọ́n ń kówó lé lórí kí wọ́n má ṣe dàgbà lé ohun tí yóò di ẹrù sí wọn lọ́rùn lọ́jọ́ iwájú. àwọn nǹkan kan wà jẹ́ pé tá a bá ti ní ju ohun tí owó wa ohun tá à ń gbà gẹ́gẹ́ bí income tí ó lè maintain lọ ó ti dìlẹ̀ abidisi wa lọ́rùn. nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀ alhaji fọlọ́runṣọ́ adésínà mọrírì àtìlẹ́yìn àwọn tó iṣẹ́ lábẹ́ rẹ̀ nígbà tó wà lẹ́nu iṣẹ́ nígbà tó rọ̀ wọ́n láti mọ̀rọ̀ ìsìn ọlọ́run àti ọmọ nàìjíríà ní bàdà. ọgbọ́n tó bá sọ bí bá ṣe dálẹ̀ ní ká máa tẹ̀lé ká máa sọ pé mo ilé ìmúmọ́tò ó sì jẹ́ ẹni tí ó ní àforítì lẹ́nu iṣẹ́ ẹni tí ó jẹ́ olóòótọ́ ẹni tí ó kóyàn mọ́ra. lárùn tó wáyé ni gígé àkàrà òyìnbó nígbà táwọn oníjó òbílẹ̀ náà dáhùn èèyàn lára yá. ọmọ bíbí ìlú ìníṣà níjọba ìbílẹ̀ ìdàgbàsókè agbègbè gúúsù odò ọ̀tìn ni alhaji fọlọ́runṣọ́ adésínà ó tọ omi ayé wò lọ́jọ́ 4 oṣù kejìlá ọdún 1962 ó kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ nípa ọrọ̀ ajé ní fásitì ìjọba àpapọ̀ tó wà lẹ́kọ̀ọ́ lọ́dún 1982 ó darapọ̀ mẹ́ẹ̀ka ṣe ọba láyé ìpínlẹ̀ ọ̀yọ́ ọjọ́ ọ̀hún lọ́dún 1990 ó lọ sílé ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa ìṣirò owó èyí tó wà nílùú ìjọsìn ìpínlẹ̀ plateau lọ́dún 1999 ọdún 2012 ló bá sípò àyẹ̀wò owó àgbà nípìnlẹ̀ yìí mojíbọ́lá káyọ̀dé ọ̀kẹ́ fún iléeṣẹ́ osbc. lábala ìròyìn eré ìdárayá àjọ tó mójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé ti ṣe àmúlò ètò wọlé omi gbà sí ọ láàrin kan agbábọ́ọ̀lù tó máa jọ wà ní ìpín kan náà lásìkò ìdíje ife ẹ̀yẹ àgbáyé. ọmọtáyọ̀ adébọ̀dún tọ̀mọ́lẹ̀ sáwọn tó ṣẹlẹ̀ lẹ́ka ìròyìn eré ìdárayá àbọ̀ ìròyìn ọ̀hún rèé. ìgbésẹ̀ àti ṣàmúlò gólì wòmí gbà sí ọ bóyá kí wọ́n tó bẹ̀rẹ̀ ìdíje tàbí tí wọ́n bá parí ìfẹsẹ̀wọnsẹ̀ ní ìpele kòmẹ́sì ó yọ fún àwọn tó wà ní onípìjìpín wọn ni wọn yóò ṣàmúlò rẹ̀ nínú ìdíje fẹ̀yẹ àgbáyé tí ó wà lórí 26 tí àjọ fífà sì jíròrò lórí. èyí rí bẹ́ẹ̀ nítorí bí àwọn tí wọ́n bá jọ wà ní ìpín kan náà ṣe máa ń gbá bọ́ọ̀lù àgbáfẹ́ kú láti mọ ẹni tí yóò tayọ tí yóò bọ̀ sí ìpele tó kàn nínú ìpín tí wọ́n dìjọ wà. lẹ́yìn èyí ni wọ́n wá dìbò láti fìdí ìgbésẹ̀ náà múlẹ̀ nítorí ọ̀kan ìjọ̀kan ọ̀rọ̀ tó máa ń ṣúyọ ṣùgbọ́n àjọ fífà sọ yìí pé wọn yóò túbọ̀ yiri ọ̀rọ̀ ọ̀hún wò dáadáa. èyí ò ṣẹ̀yìn ọ̀kan ìjọ̀kan ohun tó máa ń wáyé láti mọ ikọ̀ tí yóò pegedé nínú ìpín tí wọ́n bá dìjọ wà. láti ọdún 1986 òun náà ni wọ́n ti ń ṣàmúlò pé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n bá wà ní ìpín kan náà lọ́nà àti wá pinwọ́ wàhálà tó máa ń wáyé ló mú kí àjọ fífà kó ṣàmúlò eléyìí nínú ìdíje ìfẹ̀yẹ tí yóò wáyé lọ́dún 2026. ẹ̀wẹ̀ ọ̀kan lára àwọn tí ó ń di ẹnu ilé mú fún ikọ̀ arsenal Ben White ti kúrò nínú ikọ̀ tí orílẹ̀-èdè England níbi ìdíje ìfẹ̀yẹ àgbáyé tó ń lọ lọ́wọ́ ní Qatar tó sì ti padà sílé fún ìdí kan tí ó hàn sí kò yẹ kí Ben White ó kúrò níbi ìdíje náà pẹ̀lú bí ó ṣe ń ṣojú orílẹ̀-èdè England ṣùgbọ́n tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà fi ìgbésẹ̀ yìí sórí ìtàkùn ayélujára wọn. Ben White ẹni ọdún 25 òun ló ti gbá bọ́ọ̀lù ní ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún orílẹ̀-èdè England ṣùgbọ́n tí kò tí ì farahàn lásìkò tí wọ́n ti wà ní Qatar pẹ̀lú bí kò ṣe láǹfààní láti bọ́ sórí pápá. bákan náà ni Ben White farahàn nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England kojú Iran àti ti ilẹ̀ Amẹ́ríkà tí ó sì tún sí lásìkò tí wọ́n jáwé akíwọ́wọ́ fún Wales. orúkọ rẹ̀ wà lára orúkọ tí Gareth Southgate tí ó ṣàyàn
fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé ṣùgbọ́n wọn ò ṣàmúlò rẹ̀ dáadáa nítorí bí kò ṣe ṣe dáadáa tó nínú ikọ̀ ti Arsenal. ìgbìmọ̀ olùwádìí tábẹnuganlé aṣòfin orílẹ̀-èdè South Africa gbé kalẹ̀ ti ní òun ti ní àwọn ẹ̀rí kan tó fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ààrẹ orílẹ̀-èdè náà Cyril Ramaphosa ṣohun tó tàbùkù ọ́fíìsì rẹ̀ èyí tó lè yọrí sí kí ilé aṣòfin kó yẹ̀gà mọ́ nídìí. ilé yóò ṣàbẹ̀wò àbọ̀ ìwádìí náà láti mọ̀ bóyá yóò tẹ̀síwájú nínú ìgbésẹ̀ àti yọ ààrẹ orílẹ̀-èdè South Africa nípò. kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn talẹ́ òní. Mojíbọ́lá Káyọ̀dé Ọ̀kẹ́dọ̀ lóòtú ẹ darapọ̀ mọ́ alágo 12 kọjá ìṣẹ́jú 15 lọ́sàn-án ọ̀la nígbà tá a tún máa mú tuntun wá fún yín lórí àwọn ìròyìn wa títí dọ̀la. ká sùn láyọ̀ ká jí láyọ̀ ó dàárọ̀. My name is Femi Adebayo. This holiday season, StarTimes is taking us to a better level. You can step up your family entertainment with the StarTimes upgrade promo. You recharge 2 months on Nova Bouquet and get upgraded to Basic or Smart Bouquet. Recharge 2 months on Basic or Smart Bouquet, you get upgraded to Classic or Super Bouquet. And if you recharge 2 months on Classic or Super Bouquet, you get 10 days free on your subscription. This upgrade automatically qualifies you for a weekly draw to win 55-inch smart TV, PS systems, home appliances, and more. These prizes are proudly sponsored by Long Reach, Wayon, and Amaz. This promo is from the 15th November to 15th January 2023. Times and conditions apply. On StarTimes, every day is the best day ever. Merry Christmas and Happy New Year. StarTimes. Entertain your family. Kérésìmesì ọdún ayọ̀. ọdún dé o ẹ̀jẹ̀ káyọ̀ ẹ̀mí wa. Grassroots development. President Buhari expresses concern over poor deployment of resources in local governments. 50 million will be sent to the channel with a letter that he will sign that he received 100 million. How has the 9th National Assembly fared? Leadership gives three-year scorecard. We need to increase availability, quality, and sustainability of services for treatment, testing, prevention, so that everyone is served. Plus, success story of Buhari administration in HIV/AIDS control. Hello, this is NTA Network News. We are live in Abuja. I am Jumbai Yusuf. Michael Olaleye joins me from Lagos. You can follow this news broadcast on all our social media platforms displayed on your screen.
President Muhammadu Buhari has expressed serious concern over poor service delivery to the people at the grassroots, which he attributed to lack of administrative and financial autonomy as well as integrity in the application of resources meant for socio-economic development in the local governments. This was while exchanging views with participants of the Senior Executive Course 44 of the National Institute for Policy and Strategic Studies. State House correspondent Adam Sambo reports. Strengthening local governance in Nigeria, challenges, options and opportunities was the focus of the nearly one-year research work by participants of the Senior Executive Course 44 of the National Institute, undoubtedly Nigeria's apex think tank on policy and strategy. Describing their report as of high quality, President Muhammadu Buhari could not help but give his personal experience regarding the unholy alliance between governors and council chairmen in the application of resources meant for grassroots development. 50 million will be sent to the chairman with a letter that he will sign that he received 100 million. The governor will pocket the balance, and then the chairman, money for the salaries will be given, and the balance he will put in his pocket. This is Nigeria. It's a terrible thing. You cannot say the person who was doing that was not educated, yet he participated in this type of corruption with all the sacrifices the country is making by putting you through institutions and getting you ready to lead. The fundamental thing is personal integrity. It's a matter of conscience. The President expressed the conviction that recommendations contained in the report by participants of the National Institute will largely assist in the provision of good governance to the people at the grassroots level and win back their trust in government. This administration has done so much in building trust between the government and the people. It is obvious that government cannot afford to pay lip service to the recommendation contained in this report. I assure you the report will be treated with the seriousness and urgency it deserves. While challenging the course participants graduating soon to go back and put to use the knowledge acquired in revitalizing, reinvigorating and reforming their organizations for effective service delivery, President Buhari promised that the NIPS Establishment Act and Condition of Service will be reviewed and passed before he leaves office. Director General of the Institute, Professor Ayo Omotayo, appreciated the President for his impactful leadership, strides achieved in critical sectors of the economy, and continued support to the National Institute towards delivering on its mandate of providing senior policy and strategy experts now contributing to national development. We equally commend your efforts in handing over to the next generation an indivisible and secure country come May 2023. For us to perform better as government think tank and attract and retain a world-class workforce, we call on you to allocate more funds to the National Institute, especially for research and maintenance of our very old infrastructure. The Senior Executive Course 44 of the National Institute has 89 participants who, in the course of their research work, undertook a study tour of 14 states of the Federation, 6 African countries, and 6 other countries outside the continent to have both local and international perspectives on matters concerning local governance. From the State House, Adamu Sambo, NTA News. Meanwhile, the provision of good governance to the people at the grassroots is seen as a better means of winning back trust in government. For 10 months, participants of Course 44 of the National Institute for Policy and Strategic Studies carried out research that would best lead to delivery of effective service to the people at that level. State House correspondent Jide Onifade spoke to some of them on their experiences. May 2020, President Muhammadu Buhari signed an executive order granting financial autonomy to the local government councils as the third tier of government. This research on strengthening local governance in Nigeria, challenges, options and opportunities
by the participants of the Senior Executive Course 44 of the National Institute for Policy and Strategic Studies is regarded as very germane and one that is reading government's aspiration on Nigeria having good governance from the federal level to the grassroots level. I asked some of the participants about their experiences while carrying out the study. It was not easy because we in the military, even though we have a series of leadership training, leading a diverse group consisting of so many people from different backgrounds, civil society organizations, MDAs and others, it's not easy. Just realized that it requires a different leadership skill set to lead such a diverse group, and we thank God it was a successful one. Actually, my job has been tough as well, but I think the experience at NIPS was even tougher. So I think I have been brushed up further to be able to meet deadlines and to offer my services at any time I'm called upon. And then, of course, we offered recommendations in the report that we submitted, but we've also learned something about implementation strategies. Don't tell us, do this, tell us how to do it. So that is something that we are taking away from NIPS. The experience is very, very rewarding. It was really rigorous, tasking and demanding, and but it instilled spot on